ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kì í ṣe orílẹ̀-èdè wa nìkan. Ìta lè sọ ní ìsinmi àjàkálẹ̀ àrùn COVID-19. Ó rí bí láíláí ni àjàkálẹ̀ ti máa ń wà, àjàkálẹ̀ àrùn. Láíláí ló ti wà. Ìgbóná olóde ó máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé àrùn bàbá wa nígbà ìwáṣẹ̀ wọ́n á ṣe tutù, wọ́n á ní kí eegun jáde, wọ́n á fi òòrùn, eegun á gbé ẹbọ láti lé tí ìgbóná bá wọ̀lú. Ìgbóná olóde ló sábà máa ń jà gẹ́gẹ́ bí eléyìí tí ó ṣẹlẹ̀ táàrin lọ́wọ́. Tẹ́ ẹ bá rántí dáadáa, ẹ rí pé èyí tó ṣẹlẹ̀ yìí laboratory kan tán ń pè ní Wuhan ló wà ní Wuhan, níbẹ̀ wọn ti dá wàhálà ẹ̀ sílẹ̀. Àpèlówe Ọlárúnú, níbi laboratory tí wọ́n lọ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí tú tí ọ̀yẹ́ kan tú wò tí wọ́n fi mọ́ra wọn tán tí wọ́n á fọ́n káàkiri. Ẹ wò báwọn èèyàn ṣe kú tó ní China nígbà tẹ́ bá mú ìgbóná, ibà, ọ̀fẹ́kẹ̀, tẹ wá papọ̀ tẹ kì í sínú kan, wọ́n á sọ dàbẹ́rẹ́, wọ́n á fi sí ara ẹran. Ẹran tí ẹ mọ̀ pé èèyàn ò gbọdọ̀ mọ́ jẹ. Ẹni tó sì fẹ́ jẹ ẹran kò mọ̀ pé wọ́n ti fi nǹkan sí ẹran lára, wọ́n ti jẹ ẹran. Àìsàn òdì, ó di kíkó pé tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní ìsinmi. Ẹni báwọn náà ni wọ́n fún lówó kọ. Wọ́n pè ní coronavirus. Wọ́n sì tún pè ní COVID-19. Ó túmọ̀ pé 2019 ni wọ́n ṣe, wọ́n bá jẹ́ 2020 ni wọ́n ti kọ ọdún sí. Àwọn èèbò náà lọ dá wàhálà lẹ̀. Láíláí la ti máa ń rí àjàkálẹ̀ àrùn olóde. Ọ̀dà máa ń dá tẹ́ wọ́n mú tí òtútù máa ń mú tí wọ́n ní ọ̀gẹ̀ ò. A ti la gbogbo owó wọ̀nyẹn kọjá. Ọlọ́run jẹ́ ká la èyí tá a wà nínú rẹ̀ náà kọjá. Ẹ rí pé ó ń sọ pé ibi tí èèyàn bá pọ̀ sí jù ká máa ṣọ́ra fún. Nígbà tí olóde bá ń jà ní jọ́hún náà, àwọn bàbá wa máa ń sọ pé kán mọ́ lùlù o, ẹ mọ́ súfẹ́ o, ẹ mọ́ fa fèrè o. Wọ́n á ní olóde ò fẹ́ nǹkan bẹ́ẹ̀ pé kò fẹ́ kí èèyàn máa fa fèrè, káwọn ọmọ kéékèèké máa fa fèrè, kán máa súfèé, wọ́n á ní ẹ mọ́ súfèé. Ẹni tí ìgbóná bá mú gbà náà, wọ́n á ní kán gbé ẹnu sí gbèrè rẹ̀. Inú ilé tí ìgbóná bá wọ̀, wọ́n á ní kán fi tàgírì síbẹ̀. Ewé kan bẹ tí wọ́n ń pè ní ọ̀ṣẹ́pòtú, èyí tó fi jẹ́ pé ọwọ̀ tá à ń lò tó wá láti ara ọ̀pẹ, wọ́n á ní kí wọ́n máa lò mọ́. Ọ̀ṣẹ́pòtú ewé ni wọ́n kó jọ ni wọ́n máa lò gẹ́gẹ́ bí ọwọ̀ láti máa fi gbálẹ̀ nítorí ìgbóná olóde. Torí àjàkálẹ̀ àrùn bá ṣe máa ń ṣe nígbà náà nù. Kò wá sí èèyàn tó mọ ògùn olóde, ẹ̀bẹ̀ rẹ̀ ni wọ́n máa sọ máa ń bẹ̀. Òun náà ni wọ́n ń pè ní babaláwo olóde tá à ń wí. Olú máa ń fa kí èèyàn máa kú kú ọ̀wọ́ báwọn èèyàn ṣe ń kú ní ìsìn. Láíláí ló ti wà bẹ́ẹ̀. Tán bá sì ti ṣètùtù, tán pa ìwọ̀ mọ́, ó máa ń gbọ́ ẹ̀bẹ̀, yóò sì kó ń bẹ̀, ó máa ń jà láti di kan sí di kan ni. Ṣùgbọ́n eléyìí tó dé àfọwọ́fà ni o. Àwọn èèyàn ni wọ́n fọwọ́fà. Tẹ́nìkan bá ń pé àmúwá ọlọ́run, kì í ṣàmúwá ọlọ́run. Lóòótọ́, ó rí bíi pé ọlọ́run fẹ́ ká mọ bóun ṣe jẹ́. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìjọsìn ò lè lọ. Ara oko ò lè wálé, ara ilé ò lè lọ oko. Ṣùgbọ́n àwọn èèyàn, ó dàbí pé èèyàn lọ ibi tí ìjàngbọ̀n kan dákẹ́ sí, tẹ́nìkan wá lọ ìwú di tàpé ọyá mọ̀ bọ̀ bí o ṣe jẹ́ gẹ́rẹ́ nù. Wọ́n máa mọ̀ jáde gbogbo wa tá a rí ìbẹ̀rẹ̀ rẹ̀, a rí òpin rẹ̀. Náà lè jẹ́ kí ìmọ̀ràn tí máa fún àwọn èèyàn wa ní àsìkò kòró yìí ká pa òfin rẹ̀ mọ́. Torí láyé John náà tí olóde bá dóde wọn, ẹ mọ́ súnfẹ́ o, ẹ mọ́ lúwo. Káwọn èèyàn ká pa òfin yẹn mọ́ nípa à ń lù, à ń jó ká. Àwọn èyí tó bá yẹ pé ó di dandan àgbọ́dọ̀ mọ́ ṣe, kán ṣe níwọ̀n.
Amen.